Hi everyone, welcome to my channel. Bí Ifá ṣe lọ jàre ìdí lọ́wọ́ ọ̀tún ọ̀wọ́n yín lọ́wọ́ òsì kékeré ni kí má rìn jìnnà tó lọ́jọ́ ti lọ. Ó ní ìdí àárín máa rìn o, ìdí àárín máa rìn, ìdí ẹlẹ́rìn ò ṣe é bá wí láyé, orí ẹni ló gbé kọ́ máa rìn ní adífá fún Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà bàbá akẹ́yọ̀ tí wọ́n ń wò yìí ìpè ló dún fún pé Ọ̀rúnmìlà o iṣẹ́ tá a rọ̀ wá sẹ́ni pé kó wá tún láyé ṣe. Tí n bá sọ pé dífá fọ́mìlà bá gbàgbé pé mo sọ fún ẹ pé àwọn èèyàn pọ̀ tí ń bá Ọ̀rúnmìlà jórúkọ o. Èjì Ogbè Ọ̀rúnmìlà ni o, Ọ̀yẹ̀kú méjì Ọ̀rúnmìlà ni o. Ọ̀rúnmìlà tí mo ń sọ pa ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ìdí Ọ̀wọ́nrín ni o. Ìdí Ọ̀wọ́nrín ni Ọ̀rúnmìlà ti fa ń sọ pa rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ìdí Ọ̀wọ́nrín yìí làwa aránṣẹ́ wípé kó wá lọ ṣe ìtúsílẹ̀ fún gbogbo àgbáyé. Ìdí Ọ̀wọ́nrín gbà lóòótọ́ gẹ́gẹ́ bí ìwọ tí wọ́n rúbọ lọ́wọ́lọ́wọ́ tó rúbọ ọjọ́ méjì mẹ́ta tó ti rọ́nà lọ tó ti ń kùn tó ní wọ́n rúbọ mọ́ bóyá ẹbọ tó rú mọ́ ẹni ó gbére wá bá ẹbí tó wà ẹ̀mí ò mọ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní ìrìnàjò ilé ayé yìí ṣe wà. Wọ́n rán Ọ̀rúnmìlà níṣẹ́ tá a mọ̀ sí ìdí Ọ̀wọ́nrín. Ìdí Ọ̀wọ́nrín yìí ló gbéra ńlé, ó lọ sí ilé alára, ó lọ rè jíṣẹ́ ike ńbẹ̀, ó parí iṣẹ́ rẹ̀, wọ́n gbayì wọ́n gbẹ̀yẹ, kò mówó bọ̀ ńbẹ̀, àwọn yẹn ò dẹ̀ lówó lọ́wọ́ nítorí wọ́n fún lówó. Ìdúpẹ́ lásán ni wọ́n fún pé bàbá ẹ ṣé o, bó ṣe lọ ló ṣe bọ̀. Nígbà máa fi dé sílé ṣe ni ìyàwó kọ̀. Ìyàwó àkọ́kọ́ ṣe ló kó lọ pé orí ibú yìí ló máa tẹ́ bá tì, òṣì tó ń bá káàkiri ló máa bá ẹ ṣe kiri. Ó lọ látàrí mo yọjọ́ ọtún dé ọṣọwọ́ bọ̀ wálé, ó mú kọ̀ọ̀kan bọ̀ wálé ń pè é ní òjíṣẹ́ wèrè kan, ṣe ni ìyàwó kọ̀. Ìpè dúdú pé ilé ajérò ló tún yá, ó tún gbalé ajérò lọ, ó tún ṣẹ́gun, ó jagun ṣẹ́gun ilé ajérò. Nígbà ó jagun tó ṣẹ́gun ilé ajérò, ẹyẹ yọmí àwọn yóò náà tún lówó lọ́wọ́, ọpẹ́ ni wọ́n tó fún, ó tún gbọpẹ́ bọ̀ wálé. Ó délé ìyàwó kejì bá kẹ́rẹ̀ pé ó dá pé lé ò lè change lóòótọ́ o, ní tí ìyá lè wá rí tó fi lọ elé ò lè kó níwà bàjẹ́ tó kó légbá, ìyẹn náà wá tún lọ. Ọ̀rúnmìlà tún dá láì níyàwó ńlé. Ó bá tún ìpè tó dún pé kó lọ sílé ọwọ́ ọ̀gbọ́n àga. Ó bá tún délé ọwọ́ ọ̀gbọ́n àga, ó tún jíṣẹ́ tó ní ìran lọ́bẹ̀, kò sówó ńlẹ̀, ó tún gbọpẹ́, ó gbáyì. Ọ̀rúnmìlà tún bọ̀ wá sílé, kò kú sí ẹ̀hún tó dẹ̀ fẹ́ kọ̀ mọ́gbà tí ìyàwó kọ̀ọ̀kan kò kú sí ní ilé rẹ̀ mọ́ tẹ́lẹ̀ ilé ti dahoro. Ìrònú yìí ló wá bá Ọ̀rúnmìlà pé máa gbọ́n náà. Àìrówó múbọ̀ ẹ̀ máa ní ìyàwó àkọ́kọ́ fi lọ, àìrówó múbọ̀ ẹ̀ máa ní ìyàwó kejì fi lọ. Òun tó lọ nínú òtún ro múbọ̀ sí bó ṣe máa bá kínní náà lọ rèé. Ó dẹ́gbọ́n wa fẹ́ fiṣẹ́ ilé wa lọ wá nǹkan míì ṣe. Ọ̀rúnmìlà ṣe wá fiṣẹ́ lẹ̀, ó wá lọ bá ìyá elépo. Ìyá kan sì ń bẹ́lú ìyẹn máa ń ta epo, ó máa ń gbé àgbá epo fún yàn pé kó lọ tà, tó bá tẹ̀ tà kó mú owó wá. Ṣùgbọ́n wọn kì í jẹ ìyá yìí ń gbèsè. Ìyá yìí jẹ́ nìkan tó yẹ pé tó bá jẹ ìyá yìí ní gbèsè tó bá kú, yóò gbowó rẹ̀ kó tó sì kú rẹ̀. Yóò gbé agogo wá sẹ́nu ọ̀nà ilé rẹ̀, yóò tọ̀nà wá bẹ́ẹ̀ ni yóò máa lágogo. Ẹ bá wí fún lágbájá, ó jẹ mí gbèsè o, ó ní gbèsè sanwó mi fún mi, ó ní gbèsè sanwó mi fún mi, ó ní gbèsè sanwó mi fún mi. Gbogbo ẹbí ní ọba ọ̀dà àwùjọ tó fi sọ gbèsè. Àwọn èèyàn máa ń mọ̀ wá ara wọn láti lọ gbọ́jà lọ́wọ́ ìyá yìí ni wọ́n yẹn bá dòwò pọ̀. Ọ̀rúnmìlà wá wò pàápàá pé wo ebó mo máa tẹ́ mo máa dáwọ́ ẹ̀ padà ni òun á rí owó san. Ọ̀rúnmìlà wá bẹ̀rẹ̀ sí lọ gba àgbá epo lọ́wọ́ ìyá yìí, ó wá ń gbé lọ sọ́jà, ó ń ta ó dẹ̀ ń rówó, ó ń sanwó ìyá padà, ó ń rówó jẹun. Ọ̀rúnmìlà ti bẹ̀rẹ̀ sí ní rówó yìí jẹun kí ìpè tó dún pé tọ́ Ọ̀rúnmìlà wọ́n máa lọ sí Èjìgbò Ìkòrò kó wá lọ rèé tú wọn ń dè lọ́hùn. Èjìgbò Ìkòrò bó o, owó lè Èjìgbò Ìkòrò kankan o kí ló jẹ́ Èjìgbò Ìkòrò, kí ló ṣe l'Èjìgbò Ìkòrò, owó lè Èjìgbò Ìkòrò rárá, owó lè lọ o, owó lè Èjìgbò Ìkòrò o. Bí ìdí Ọ̀wọ́nrín ṣe kọ̀ tí ò lọ sí Èjìgbò Ìkòrò nù. L'Èjìgbò Ìkòrò dẹ̀ rèé, ọba kan ń bẹ l'Èjìgbò Ìkòrò, Èlèjìgbò ló ń pè é. Ọba yìí lówó bí ṣẹ̀kẹ̀rẹ̀, ó lọ́lá tẹ́nìkan ò ní rí, ó nípò tẹ́nìkan ò ní rí. Ọba yìí wá fẹ́ ìyàwó kan, ìyàwó yìí dára púpọ̀, gbogbo ìlú ló dá sí,
gbogbo ààfin ló dá sí tọmọdé tàgbà tí ń bẹ láàfin ìyàwó yìí ṣe dáadáa sí ṣùgbọ́n ogun kan ṣoṣo tó ń jà ìyàwó yìí ni pé tí àwọn ìbá ti ń lóyún báyìí ó máa ń bímọ o ó máa ń délé ìwòsàn tó bá ti ń bímọ báyìí kì í gbọmọ wálé ọmọ máa ń kú ni ọmọ máa ń kú ni ọmọ máa ń kú ni ń bọ̀ wá yá ìlú Èjìgbò Ìkòrò yìí ní fọwọ́ rán mi là pé kó wá lọ tú arábìnrin yìí sílẹ̀ l'Èjìgbò Ìkòrò torí kó lè bá a sọ̀ láyọ̀ kó má máa bí àbíkú mọ́ torí ó níwà ìwà èyí ti wá pọ̀ sọ́mìlà ọmọ àti ṣe ifá ti ṣe ọdẹ ìlú Èjìgbò Ìkòrò tóbìnrin tó ti ṣe lówó ti ṣe bá lóore ní bá ṣe wá kọ̀ sọ́mìlà ọjọ́ wọn ni pé wọ́n ọjọ́ wọn ni o wá lọ sí Èjìgbò Ìkòrò kó lọ tóbìnrin sílẹ̀ torí pé ó ti tó gẹ́ kógun ayé ẹ̀ kò tán tó o bá dẹ̀ rúbọ fún ogun ayé ò lè tán ìwọ ni kó wá lọ rú ẹbọ yìí fún ọ àmàlà lóhùn ò lọ o so títí tóbi yẹn tó fi lóyún míì tó tún bímọ tọmọ yẹn tó kú àmàlà ṣòwò epo lọ́ntì ẹ̀ ni o òun rówó jẹun lórí epo ń jèrè díẹ̀ nígbà wá yá ọba Ẹlẹ́jìgbò wá pe ìyàwó yìí ó pe gbogbo ìlú sáàfin ó wá lérí fún ìyàwó pé ìwọ ìyàwó ó ní ẹ olórí ó ní ẹ òun nífẹ̀ẹ́ púpọ̀ ṣùgbọ́n látẹ̀ní lọ àṣẹ ní okùn sábà ó gbọ́dọ̀ lóyún láàfin mọ́ má tì ń lójúmọ́ kíkí tó wá ń kírun láàfin yìí ti pọ̀ jù ẹnìkan gbọ́dọ̀ tó wá kírun bẹ́ẹ̀ mọ́ láàfin yìí má lóyún mọ́ o olóhùn gbọ́ gbogbo òdúnà sọ má lóyún ọba ní tó bá tún lóyún kan àti wà tóyún máa lọ bẹ́ẹ̀rì rẹ fógun ni o olóhùn gbọ́ ṣùgbọ́n ta lẹni náà tó máa wà nípò àgàn tí ò ní bímọ tí yóò wá gbọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ gbọ́jọ́ lè gbọ́ obìnrin gbọ́ ọjà ń kàsára títí mo yá ọjà ń bọ́ bá a ṣeré ọba ní òun ò bá a ṣe kọ́ ní máa dọ́gbọ́n sí i ọ máa dọ́gbọ́n sí i ó ní ẹ kò burú wọn bá bẹ̀ sí tó fọba àlòtúrú pọ̀ wọn bá fọba àlòtúrú pọ̀ wọn gbé fọba àlòtúrú pọ̀ lólórí bá tó lóyún wọn bá bẹ̀ sí ní fi nǹkan tẹnu wọn bẹ̀ sí ní sokù mọ́nú wọn bẹ̀ sí ní wéṣọmọ́kù gbogbo gáàdì tóbìnrin ń lò lóde òní pé kọ́ máa lóyún ti wà ń gbà àtijọ́ kóyún má bàa tètè hàn kóyún má bàa tètè hàn ó ti wà tipẹ́tipẹ́ oyún ó padà hàn gbẹ̀yìn náà ni kọ́de gáàdì mọ́nú dọ̀tún la mẹ́jọ oyún ó padà hàn náà ni ẹbọ rẹ̀ ò sí ó lè pẹ́ kó tó ràn ó yóò padà hàn náà ni. obìnrin ṣáà dé gbogbo nǹkan mọ́kù kóyún máa hàn kó máa pọ̀ olóyún at the end of the day ṣe lóyún hàn. oyún yìí wá hàn tán ọba yìí ó wá pe gbogbo ìlú pé kọ́ bá ń wo lórí yìí kọ́ wò dáadáa kí ló wà ń kú ẹ̀ àwọn lóyún lélẹ́yìí o ó ní tóun dẹ̀ ti pàṣẹ ṣé kò ń kó àṣẹ ìlú yìí jẹ ni wọ́n láṣẹ òde ẹ̀yà bẹ́ni lórí ẹ mú arábìnrin lọ sí ìdí Ògún ẹ lọ bẹ́rí ẹ̀ fóògùn tóyún inú ẹ̀ torí nǹkan tó yàn ṣe sọ pé wọ́n fi èèyàn bọ̀ ṣẹ̀ṣẹ̀ rèé o torí wèé làwọn èèyàn wọn ò ń gbàgbọ́ yé ọ̀rọ̀ nínú ìlú àwọn Ògún kan bẹ tí ì ṣe ṣẹ̀ṣe tẹ́ pé ilé ìdájọ́ lásán ni tó ń pa àwọn òṣìkà sí kò ń ṣe òòṣà tó ń bọ Ògún eléyìí ò lóore tó fẹ́ ṣe fúlù ṣùgbọ́n èèwọ̀ ni ẹ gbọ́dọ̀ pọ̀pọ̀ ẹ̀jẹ̀ sílẹ̀ lẹ̀ láì nítumọ̀ ewu ní ẹ gbọ́dọ̀ mẹ́ni tẹ́ ẹ pa ẹ̀jẹ̀ fún lọ́wọ́ àgbàgbà fi mú Ògún kọlà Ògún tí ń jẹ̀jẹ̀ èèyàn Ògún oníkọlà làwọn kó jọ pé gbogbo tí wọ́n ti wù àbàjá máa bẹ́rẹ̀ fógun eléyìí ni Ògún eléyìí ni ó máa pa ọ̀daràn jẹ bí ìgbà téèyàn ṣe tọ́ ní kọ́ lọ hangi ẹ̀ àbí wọn mọ̀ yé ìdájọ́ ni kò ń ṣe báyìí fẹ́yàn bọ Ògún kọ́ bá ṣìwà gbọ́ tó wá tó ní àlá tó sọ pé kọ́ lọ bẹ́rì kan fógun sí wọ́n tún kó tiẹ̀ àwọn òfèèyàn bọ Ògún wọn ní kọ́ lọ fi bọ Ògún bẹ́rí lòun àwọn ìgbìmọ̀ ìlú ló kó ẹjọ́ kìí oníṣẹ̀ṣe àwọn ìgbìmọ̀ ìlú ló kó orú Ògún bẹ́ẹ̀ jọ bí ìgbà táwọn onímọ́tò kó irin jọ sí tí gáàjì tó fẹ́ máa fi pajá jẹ tó náà mọ̀ Ògún àjọbọ bẹ́ẹ̀ náà ni Ògún ìlú tó kó jọ tó pe ní Ògún ìlú ó ní ìdí àrìnrìn máa rìn o ìdí àrìnrìn máa rìn ìdí ẹlẹ́rìn ò ṣe é bá wí láyé orí ẹni ló gbé kọ́ máa rìn ní adíbá fún Ọ̀rúnmìlà